أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أفاد العالمين أصناف الأموال وابتلاهم فيها بتقلب الأحوال بين العسر واليسر، وجعل الزكاة أساسا مبنيا لإسلام بين الفقراء والأغنياء. نصلي ونسلم على خير خلق الله محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. أستغفر الله ربي لا كل واشيطان أن يكون يبين بابان سرا كل كل ما بلا بان يكون يباسك أدوك يقول فلان بنا وباوني وباتوك بس أرس كل ما يان تروف أمره يعني أجي ني تو أتى لسيك تنتي بينا وافي أدم وكان يكوماتو وسياتيرا في دعومي يو واتن بس أبي كالي زكاة يو كوبا لما سي أتونتو alamari laarin oluwa ti mekunu laarin olawojo mi yan wa nu la dupe fun toro ale ko olorun ba dike fun jisala muhammad ke olorun ba olorun ra jeje te pa ba le kun fa tawon ale atawon sa awon sahaba to bi gbo kali gbo wa ta ngora wa ni bi kibita wa alhamdulillah rabbil alamin ko si ile ni akoto eto wa eto alburhan lowo ajo muslimi the muslim congress abi olorun oba ala kutfa albaka site ni na fun akole oro wa te ni la pe ni asraru zakat wa adaba awon asiri to wa labe zakat yiyo ati eko ba ti ma yo zakat la pe ni zakat zakat ni ka mu ipin kekere kan nduke awa ka fi setore anu fa awon alaini le kan lodun yeni fun awon ti duke awon ba ti gberu daye kan ti a mo si ni sop e kan lodun la ma yo zakat aya afi awa ta ba ja agbe to je wi pe mo wa ta ba ti kiro eko wa na la ma yo zakat lori e ngba ti duke ayin tabi iro ta ku yen o ba po daye kan ta mo si ni sop kini pataki kini asiri to wa labe ka ma yo zakat uno ne o wa ni ban pelu n ta fi be ran wi pe olorun oba ala adanwo ka ni ko ma to fa awon apa kan káwọn ẹ̀dá kan sì ní ọpọlọpọ yanturu gbẹdán ayé wọn wá gbé zakat kalẹ̀ kó lè máa ṣe àtúntò láàrin olówó àti alákà ẹni tó ní àtẹni tí ò ní ẹni tó ní tó sẹ́kù kó máa mú díẹ̀ inú dúkẹ́ kó máa fi ṣètọrẹ àánú fáwọn aláìní. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé tutọ́hìn mindael bok wàtọ́mẹ̀ zakat yìí ló máa ń ṣe ìwòsàn fún àìsàn kan àìsàn inú ẹ̀mí àìsàn ahun àti ká ní kó má tó mo tún fẹ́ tí yorùbá ń pè ní wọ́bìà zakat ó máa ń wo àìsàn nínú ẹ̀mí ọmọ èèyàn. Bákan náà wàtánìmì bíhà hasanátù ẹnikẹ́ni tó bá yọ zakat dáadáa orí ló ṣe ìjọsìn ló ṣe níwájú ọlọ́run bọba àlá dáadáa á sì pọ̀ sí níwájú ọlọ́run bọba àlá àbá níwájú ọlọ́run bá tí ó sì pé kó èrè tó pọ̀ lórí ẹ̀. Bákan náà tarfáhùn ilẹ̀ manazilẹ̀ mọ́kànlásìn ẹnikẹ́ni tó bá yọ zakat ìzakat yìí ni ó máa ń gbéga dípò àwọn tí ó ṣàfọ̀ mọ́ níwájú ọlọ́run bọba àlá torí pé wọ́n ní irun mú lowó kò ṣeé fà tu ẹni tó bá lè fa tiẹ̀ tú ajẹ́pọ̀ bẹ̀rù ọlọ́run bọba àlá ó wá sì ń sí ẹ̀sọ́ ọlọ́run bá nìyẹn. Bákan náà ànùmúwò wà ziyada tó báraká fìlìmọ̀n ẹni bá yọ zakat dúkìá máa ń lékún sí ni kò sì ní pẹ̀dé mọ́ láéláé àdéhùn ọlọ́run bọba àlá nìyẹn. Ọ̀nà kúndùmí àmúhánú sọ̀rọ̀ kọ́tàn tó tọ̀hìn ọdún ẹ̀kí ń bíà wàsọ́lá àlẹ́ ọlọ́run ire muhammad sọ̀sọ̀rọ̀ gbà nínú dúkìá àwọn tó ní gba ìpín díẹ̀ nínú ẹ̀ kó fi fọ wọ́n mọ́ kó bí àìsàn ahun àti ojú kòkòrò bẹ́ẹ̀ náà kó fi fọ dúkìá wọn mọ́ tó bá ṣe báyìí tán kó wá ṣàdúrà fún un láti lè súrátù tauba Quran chapter 9 aya 103. Bákan náà kí ni àwọn ẹ̀kọ́ tá a máa fi ń bá zakat yọ lò zakat yíyọ fún àwa tá a bá fẹ́ yọ zakat nínú dúkìá tó bá jẹ́ àlálà àti yọ ayọ zakat ní owó haram. Bákan náà a máa yọ zakat ní bòńkẹ́lẹ́ náà fi ń ṣe kárí mi
kayiba le yin wa sugbon alanfani ka yon ta gbangba na ngba to ba se wi pe ale ni agbeyele pe kelomina to ko tara wa sawopo se yen baka na dukia to ba lala afi ala yo zakanu e papere awa ta ni nkan osin a kin fi eran to ti huru to se san yo pe gbigba ti okuku lo ku sin nigba a fi firu eyo zaka dukia to ba lala afi la ma fi yo bakana la yatibawa almanna wal ada ta kin se regun lori du zaka yo ko ma o ti mo emi lo ti o kimi yen zaka ti mo fun lo je ni o je ki yo ya we ku hospital toyun a kin se regun lori zaka ta ba yo bakana yaksulu biha bi ajala ama yo zaka ni tori to lohun ba ni ama fi wa yo na lohun ba ni kisi kari ba le yin wa bakana awa ti a ba gba zaka nu eko ta fi gba ni pe a mo gba ta ni eni to dupe ore folon mo ba la a sin na nina apa ni pe a si bi mo ri awufu ni mi na be na awufu pa me ko a wa tun sadura fun mo to sansa ka yen ko lo ba sale kun dada fun won ninu rsk won baka na a kin fi gbera ga gba zaka won ni tadrugbo dukia to ni ba to wa fun mi ni le a dupe fọlọrun ba to ore latọdọ ọlọrun ba ni ki si pe won ya wa ta be san para e bakan na dukia ta ba gba dukia zaka to fun wa a kin na si bi haram a na lona ta fi dupe ore fọlọrun ta fi fidunu han sọlọrun ti albarka o ba le wo ka wa nu lagbe ile wi pe laipe awa na bere mo san zaka abi ọlọrun bo ba la ile ta se. Kukbala sifwa, kufwa lakwa yekeke, akulu kula da stafrali wala kusalamu.